ojúmọ́ ire ló mọ́ lónìí o ìwọ olùgbọ́ mi. Èyí ni ọ̀rọ̀ kàbìtì látòrí ìtẹ́ àánú. Dákun ìwọ olùgbọ́ mi mọ́mọ́ pé wèrè ló ń wàásù. Ọ̀rọ̀ kàbìtì rèé láti orí ìtẹ́ àánú. Torí pé ọba mi òkè ti dá ọ láre lónìí, ojú ti ti ọ̀tá rẹ ìwọ olùgbọ́ mi. Ire wọlé tọ̀ ọ́ lónìí o, ayọ̀ di tiẹ̀. Láti òní lọ, o ò tún bá wọn ní orúnkún ẹjọ́ mọ́, o ò tún bá wọn ní ẹ̀kẹ́ òṣè mọ́. Òfò, ọ̀fọ̀, ìdààmú, ìpayín keke, àṣeyìrí, àdánù kìí ṣe tiẹ̀ mọ́. Nítorí tí Ọlọ́run àwọn ọmọ ogun tí ó ga ní ipá àti ní agbára ti dìde láti gbé ìjà rẹ jà. Àní ẹ gbé orí yín sókè ẹ̀yin ilẹ̀kùn kí a sì gbé yín sókè ẹ̀yin ilẹ̀kùn ayérayé kí ọba ògo wọ inú ilé yìí wá. Nítorí tí ìwọ ti gbé ojú rẹ sí àwọn òkè wọn nì. Ìrànlọ́wọ́ rẹ ti wá dé báyìí o, ìrànlọ́wọ́ rẹ ti ti ọwọ́ Olúwa ọ̀gá ògo wá. Nítorí tí Àlùkùránì náà sọ báyìí pé Bismillahirrahmanirrahim Rabbana hatayna fi dunya hasanata wa fil akhirati hasanata wa qina azaban nar. Àfáà aládùá náà sọ báyìí pé ya Allah yati hadis kuharo gadan minko le makane. Tọ́ ìwọ olùgbọ́ mi, bí ó bá wá rí bẹ́ẹ̀, bí ó bá ti ń ta bẹ́ẹ̀ ni yóò mọ jẹ́ o. Nítorí pé ojú owó kì í pọ́n dáadáa, pèrègùn etí odò kì í ráhùn omi. Láti ọjọ́ òní lọ, ọwọ́ rẹ ò tún kàn sàlẹ̀ àpò mọ́ o. Àní láti ọjọ́ òní lọ sẹ́, ọwọ́ rẹ ò tún kàn sàlẹ̀ àpò mọ́ o. O ò tún sápamọ́jọ́ ẹ̀ka ẹ̀yẹ rẹ mọ́. Iṣẹ́ ìṣe rẹ kò ní diṣẹ́ oníṣẹ́ mọ́ o. Ọmọ rẹ ò tún kú mọ́. Ọmọ rẹ ò tún ṣàìsàn mọ́. Àgbéga lórí àgbéga. Wàràfáànà hùmọ́ǹkànà àlìyà. Nítorí pé lónìí o ti rí tajé ṣe, owó ti wọlé tọ̀ ọ́. Owó ti wọlé tọ̀ ọ́ sẹ́ẹ̀ lónìí, nítorí pé o ti di ọmọ gàngàn wú alágbẹ̀dẹ ọ̀run tó fi ná ògògó ẹnu àwọn ẹlẹ́yẹ. Ajé lẹ̀gbọ́n, ìwọ làbúrò, ìyà ò sì gbọ́dọ̀ jàbúrò lójú ẹ̀gbọ́n ẹ̀. Ìwọ olùgbọ́ mi ti ń ronú nítorí pé o tí ì rọ́mọ bí. Olúwa Ọlọ́run ọ̀gá ògo tí ó nu omijé Sérà nù, ó ní kí n wí fún ọ lónìí wípé òun ti nu omijé rẹ nù. Àní Olúwa Ọlọ́run ọ̀gá ògo tí ó gbọ́ ẹkún Hánà, ó ti gbọ́ ẹkún rẹ. Ọlọ́run ọba ya Allahu halakọlọbarihu alemusawero làwù àṣìmáwò lè ó síná. Ọba olùdá gbogbo ẹ̀dá, ọba tó jẹ́ pé látàúsù ó ṣe nọ́tún wà lánàámù. Ọba mi tí kì í tó gbé bèlèǹté pé yóò sùn. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, ẹ̀yin kérúbù òde ọ̀run o, ẹ̀yin séráfù òde ọ̀run o, Máíkẹ́lì mímọ́, Ráfẹ́lì mímọ́, Gabrieli mímọ́, ẹ̀yin àgbààgbà mẹ́rìndínlógún orí ìtẹ́ ẹ sọ̀kalẹ̀, torí pé hínà mahamuruhu ìṣàràdà ṣéyá ayakulanlahu kun fayakun. Ọ̀rọ̀ tí Ọlọ́run ọba mi Èdùmàrè tó fi dálé ayé, ọ̀rọ̀ tí Ọlọ́run ọba mi Èdùmàrè tó fi dóde ọ̀run, ọ̀rọ̀ tá a fi dá Ádámọ̀, ọ̀rọ̀ tá a fi dá Éfà, kun fayakun. Wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba mi, nítorí pé ní àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ yìí ti wà. Ọ̀rọ̀ yìí náà sì ń bẹ pẹ̀lú Olúwa mi, tí Olúwa mi ni ọ̀rọ̀ náà o. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, ọ̀rọ̀ tá a fi sọ Màríà múndíá di olóyún, ọ̀rọ̀ yìí kan náà ní kí ó wọlé tọ̀ wá lónìí ìwọ olùgbọ́ mi, kí ó sọ ìwọ náà di abiyamọ, kí ó sọ ọ́ di olóyún. Nítorí pé ọ̀gẹ̀dẹ̀ kì í gbódò kó yà gan o, ọmọ wẹrẹ nílé aládìí nígbà tí ìṣóògùn. Àní nígbà tí ìṣóògùn, gbogbo àwọn ọ̀tá rẹ wọ́n ti di bàtà ẹsẹ̀ rẹ wàyí o. Máa rìn, máa yan, ó ti di ọ̀pọ̀lọ́ lójú ẹlẹ́gùsí wọn, ó ti digi eléèrà mọ́ wọn lọ́wọ́ o. Torí ọwọ́ tí ọ̀gẹ̀dẹ̀ wọn bá ti gbé báyìí, ara rẹ̀ ni ó mọ fi lu o. Ó ti di ṣọṣọ máwọn ọ̀tá rẹ̀ lọ́wọ́ o. Ọmọ ìlérí ni ọ́. Ìlérí Olúwa ti di mímúṣẹ ní inú ilé ayé rẹ. Nítorí pé Àlùkùránì ló sọ bẹ́ẹ̀. Ó ní yára bàná ìnáka jámi ọ̀nà ṣẹlẹ̀ yá omi láre bá fìhì. Iná lọ́hàlá yúkà lọ́fọlọ́bẹ̀hádì. Ìlérí Olúwa ọ̀gá ògo ti di ṣíṣẹ nílé ayé rẹ o. A fi ẹjọ́ ọ̀tá rẹ sùn ní. Gbogbo ọ̀tá rẹ, ọ̀tá ilé ìyá rẹ, ọ̀tá ilé bàbá rẹ, ọ̀tá tí ń dènà ilé ayé rẹ, gbọ́ bí Dáfídì ṣe fi àwọn ọ̀tá rẹ sùn. Ó ní Olúwa, àwọn tí ń yọ mí lẹ́nu pọ̀ tó yìí, ọ̀pọ̀lọpọ̀ ní àwọn tí ó dìde sí mi, ọ̀pọ̀lọpọ̀ ní àwọn tí ó ń wí ní ti ọkàn mi pé ìrànlọ́wọ́ kò sí fún un nípa ti Ọlọ́run. Ọlọ́run ni ìgbẹ́kẹ̀lé Dáfídì o, torí Dáfídì tẹ̀síwájú, ó tún wí pé ṣùgbọ́n ìwọ Olúwa ni àṣà fún mi, ògo mi àti olùgbé orí mi sókè. Èmi fi ohùn mi kígbe sí Olúwa, ó sì gbóhùn mi láti òkè mímọ́ rẹ̀ wá. Ọlọ́run ni ààbò Dáfídì o,
Dávidi tún sọ wípé èmi dùbúlẹ̀ mo sì sùn mo sì jí nítorí tí Olúwa tì mí lẹ́yìn. Èmi kì yóò bẹ̀rù ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí wọ́n rọ̀gbà yí mi ká. Dìde Olúwa, gbà mí, Ọlọ́run mi, nítorí ìwọ ni ó lu gbogbo àwọn ọ̀tá mi ní egungun ẹ̀rẹ̀kẹ́. Ìwọ sì ká eyín wọn, ó ká eyín àwọn ènìyàn búburú. Tí Olúwa ní ìgbàlà, ìbùkún rẹ̀ sì ń bẹ lára àwọn ènìyàn rẹ̀ títí láé. Bẹ́ẹ̀ ni Dáfídì wí o. Tí ó bá wá jẹ́ bẹ́ẹ̀, àwọn ọ̀tá rẹ̀ àṣírí wọn ti tú lónìí. Àṣírí ọ̀tá rẹ̀ ti tú lónìí o, nítorí tí ààbò Olúwa Ọlọ́run ń bẹ lórí rẹ̀. Àlùkùránì ló sọ bẹ́ẹ̀, èmi kọ́ o. Ó ní huwa Allahu lazi la ilaha illa huwa alimul ghaibi wa shahada huwa rahmanu rahim. Olọ́ba mi òkè, ọba tó rí ntẹ́yìn ò rí, azza wa jalla, ọba tó jẹ́ pé ó ń ṣe gbogbo ntẹ́yìn ò lè ṣe. Iná huwa alárájí hila káàdìrì, ọba mi òkè tí máláàyè jáde nínú òkú. Kíyèsí lónìí àti dá ọ láre, àti dá ọ ládè. Ìmúṣẹ ti dé, ìgbàlá ti dé, ìwòsàn ti dé, owó sì ti dé pẹ̀lú. Tọ́ olùgbọ́ mi, ire bá ọ lónìí o. Mọ́ jó, mọ́ yọ̀, gbá ẹlẹ́dàá rẹ mú, sọ pé orí rẹ ti dire. Ọdún 2012 tó ń bọ̀ lọ́nà yìí, ọdún ayọ̀ ni. A san ọ́ sówó, a san ọ́ sọ́mọ, a san ọ́ sáìkú baálẹ̀ ọ̀rọ̀. Tọ́ èyí mo wí lónìí, àrọ̀ ọ̀rọ̀ mọ́ o, ó dọwọ́ Olódùmarè, ọba ọ̀gá ògo.